ti di gbogbo aye gbogbo aye gbogbo aye o agbola ni baba o aye baba o lojo ti di gbogbo aye gbogbo aye gbogbo aye o go everywhere o me ni mo so ko si ru eni le yo ayo agbola ajo ta si o ti di ko se je ni le yo ayo agbola radio ti Nipoti mami rilanda, yes, agbola. Radio TV, dayo, agbola. Gbogbo aye lo n bo. Dayo, agbola radio TV. You can join us on Facebook at this page, Babalonta. Dayo, agbola radio TV. Sami, dayo, agbola. Dayo, agbola media diamond. And also, you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type dayo, agbola, and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone, +1443-760-8578. Dayo, agbola radio TV. The ultimate in audio visual. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Yes, so you can't argue with the pro. Proofers are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant, reach Samis Dayo Agbola on Agbola Adedayo 68@gmail.com or visit our website www.dayoagbola.com. Telephone +1443-760-8578. Babalonta Production, the ultimate in audio visual. mo kí gbogbo yín lọkùnrin lóbìnrin lọmọdé lágbà lómìdan ní kúkúrú ní gíga ní sísara ní tínrín ní bòròrò ní pẹlẹbẹ gbogbo yín mo kípọ̀ o mo kẹ́yìn tẹ wà ní china fẹ trapa chichacha fẹ ẹyin japanese nǹkan mo kí yín o rancharin tomprosede ẹyin ara àwọn ará kiní náwó mi yẹn àwọn tí umu alágáríà ẹkọ ọmọ ẹyọ ọrọ yọ ẹ pẹlẹ yín ti uk borí yín o ẹ kú àbọ sórí ètò ẹyin ará amẹríkà mo kí gbogbo yín gbogbo ẹ tẹ wá nàìjíríà náà owó ilá kí o ẹ tẹ wá south africa àyọyínlẹ ẹyin ọmọ ìyá wa ní ghana àṣẹyọ ẹ kofi nana mo kí yín o ẹ pẹlẹ ẹṣẹ wa
ẹ̀yìn ti Canada mo kí yín, ẹ̀yìn ti Ireland mo kí yín, àwọn ti Dublin náà, ìbò yín mo kí pọ̀. A ti padà sórí ètò wa lónìí. Thank God is Friday. Eléyìí àṣẹ kágbá lọ́sẹ̀ yìí. Monday to Friday ni. Ọlọ́run tó sì wá láti Monday, olú sì wá lónìí Friday. Àdúpẹ́ lọ́wọ́ bàbá God, a thank God. Ẹ káàbọ̀ sórí ètò. Thank God is Friday. Ṣọwọ́ yá létò. Àwọn èèyàn ti wọlé bàbí, wọ́n wọlé lọ́sùn, wọ́n wọlé lọ́sì. Àwọn kan rèé lórí bàbá ló ń ta o. Àwọn kan rèé lórí Lawyer Agbomídé Diamond. Mo ráwọn kan lórí Sami Sayo Agboola. Ẹ̀yin tẹ̀ wà lórí Sayo Agboola Radio TV náà, mo kí yín o. Ẹ kú àbọ̀, ètò ṣọwọ́ ń yá rèé. Don't keep your money. I say keep your money. Ìrọ́. Keep your own bring the money. Better is present. Hey. Blessing, Olanike Abiola. Hey, ẹ̀yin lẹ kọ́ wọlé sórí ètò lónìí. Blessing, Olanike Abiola. Ẹ kú àbọ̀ sórí ètò kórí yín o. Ọládẹ̀dẹ̀ orí òkè. Mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ṣálá bí àlẹ́wà. Oyè Kúnlé Kẹ́mi mo kí yín o, ẹ kú àbọ̀. Pastor Israel Olúkayọ̀dé Joy Ayọ̀bámidélé mo kí yín, ẹ kú àbọ̀. Gbogbo yín mo kí o, mo kí yín. Pastor Israel Olúkayọ̀dé Joy Ayọ̀bámidélé wọ́n ní ẹkú ijọ́ mẹ́ta sà ẹ ṣe. Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi gbóò ni. Ẹ kú àbọ̀ o, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹkú iṣẹ́ ọpọlọ o, ẹ ṣe. Oyè Dèjò Yewọ̀ bí àwọn owó kan connection. Mo kí yín o, ẹ kú àbọ̀. Ṣálá bí àlẹ́wà. Royal Amara Àgbọ́lẹ́yìn náà o, mo rí yín, mo rí yín. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo rí yín o, ẹ kú àbọ̀. Bùnmi Rèbékà, mo rí yín lẹ́sẹ̀ ń wọlé. Mo láwọn èèyàn ti wọlé lọ́tún lọ́sì. Bùnmi Rèbékà, mo rí yín o. Chifrotì mi Wilẹ̀ Fádójú, mo rí yín, ẹ kú àbọ̀. Ṣálá bí àlẹ́wà. Orí ètò ṣọwọ́ yá náà láwà yìí. Àbínú ṣàwà tèmi tọ́pẹ́. Oníwẹ́dọ̀nsà àbínú ṣàwà tèmi tọ́pẹ́ mo rí yín o. Bámidélé Bálùsì mo kẹ́yìn náà. Ẹ kú àbọ̀ sórí ètò wa ṣọwọ́ yá yẹn rèé. Ṣẹwà Aláyọ̀ Fọlákẹ́ mo rí yín o. Kí ló ṣe wọ fóònù yìí? Ó sì alẹ́ ìjábọ́. Mọ́sibáhùn. Ẹ má bínú oje. Bí mo tún orúkọ náà ló ti ń jábọ́ káàkiri. Ẹ má bínú. Mo mẹ́rẹ̀ lé káàbọ̀ kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ kú àbọ̀. Lánàá mo promise yín. Mo ní orin bàbá Kédàrò. Bàbá Aládùá. Mo ní orin yẹn la máa gbéyẹ̀wò lónìí. Àná ayẹ ti lágbájá wò. Látòrí lágbájá abọ́ sí IK Ẹ̀rọ. Ẹ bọ̀wọ́ náà lẹ́ gbọ́ lábẹ́ inú IK Ẹ̀rọ nu. Gbọ́ ìbàbá ń gbọ́ tiwa rèé. Bàbá ń gbọ́ tiwa. Abracadabra ń bọ̀. Adúpẹ́ bàbá. Ọmọ ẹgbẹ́ ìwà ọmọ ẹgbẹ́ ìwà ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀kọ́ ìwà.
o ma se be le kokan o ori mo le mi pada se baba o ma se o le bu police o seun nke chingere njogo o seun nke chingere njogo mo ri o e ku abo lori eto ya olori won se abo mu won lai pe jojo e ku abo lori eto mo ri yin lọwọ baba adugba o adugba ti o wa baba ta na ta mo bi eni da so o tele jeni jeni o baba adupe o do mi oku oku ni baba adupe o baba ba te wole baba adupe Baba ń wá tiwa, ó lọ gbọ́ yẹn. Ẹni bá ti lálàáfíà. Á kéré bẹ́ẹ̀ ró. Bàbá aládùúrà. Kísílì Òjó borí yín o. Kísílì Òjó, ẹ̀kú àbọ̀ sórí ètò. Ọmọ Brọ̀dá Stanley bó ni. Lálàáfíà ló wà. Ẹ kábọ̀. Ó ní ara àwọn olórin tó ti ṣiṣẹ́ dìnà lélẹ̀ yìí o. Bàbá aládùúrà. Aike Dairo, ọmọ wọn ní Jésà, Aládé Olúwa ṣeun mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yáyẹ rèé láti darapọ̀ Radio TV. Thank God is Friday, Olúwa ṣeun òní lọ́jọ́ Jímọ̀. Ẹ mọ́ gbàgbé yín pé tó bá di lọ́la, àwọn live outing wa la máa ń ṣe níjọ Sátidé. Ó tún dàárọ̀ Sunday kẹ tó pàdé wa lórí ètò Early Praise láàgó méje. Ṣùgbọ́n lónìí, lẹ́yìn ìgbà bá pìlẹ̀ orin Aké dàárọ̀ fún yín tẹ́rùnlì. Mo wà á pìlẹ̀ àwọn orin tó kù.
baba wa ke jairo bi e gbon gbon kan di mo so o ni wo pe won bi on je won ku alẹ́ ìná bẹ́ṣe láago méje ẹ̀yìn tẹ́ bá gẹ̀ẹ́tì àdírẹ́sì ẹ̀ lánàá 5513 York Road Baltimore MD 21212 ojúmọ̀ a máa sọ̀rọ̀ ń pẹ̀ lọ pé tó bá ṣe ń lọ níwájú. Àwọn orin wọn dání tẹ́lá àwọn fẹ́ ká gbọ́ n ò ní jẹ́ yọjú sí yín báyìí wọ́n kọ́ lé èbó wọ́n tún kọ́ Yorùbá. Thank God it's Friday. Adúpẹ́ àti wò pé ọ̀sẹ̀ ó máa ṣá pọ́pọ́ ó máa ṣá pápá. Wo lo ni
ọ mo rí yín òun ẹkú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yáyẹ rèé, Dayo Agboláredio TV náà láwà. Bẹ̀nẹ̀ Tadé lápẹ́ tájú eléyìí Bẹ̀nẹ̀ Tadé. Ṣálàáfíà lẹ́wà ìyá ń kọ́ o àtàwọn ọmọ bó ò ní ṣe ṣọwọ́ ń yá ẹ̀dẹ̀ kú ṣe olúwa. I can see you my brother, God bless you. Dayo Agboláredio TV náà lẹ́wà láìsí ẹ mọ́ fún bẹ́ẹ̀. Aike Dayo ló kọrin fún wa yìí o. Ó ní Dálúlo Adama ẹ̀gbẹ́dẹ̀ òun èdè Ghana ni. Dálúlo Adama èdè tí mo gbọ́ ti pọ̀ jù ni mo gbọ́ Ghana, mo gbọ́ Togo, mo gbọ́ Igbo, mo gbọ́ Yorùbá, mo gbọ́ Hausa, mo gbọ́ Fulani, mo gbọ́ Hausmen, mo gbọ́ Boko Haram àti Rọ́pù. Ẹnu mi wọ̀ nígbà mo gbọ́ ọdí ma, mo mọ̀ pé Igbo ló ń jẹ́ ọdí ma, tí kan bá dùn mọ́ yàn náà ń pè ní ọdí ma. Ẹ̀yin bẹ́ẹ̀ gbélé Ibo, tẹ̀bá ń gbọ́ ẹ̀lúkú dé ń ma, ẹni ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ dáa ló ń jẹ́ bẹ́ẹ̀. Angelina, asọ́mi jẹ́ ìrẹ̀lẹ́ àwọn ẹgbẹ́ náà bí àná lọ. Orúkọ rẹ̀ Rebeka, wọ́n dárúkọ Angelina, wọ́n náà méjì ń jà láwọn lórí ẹ̀gbẹ́dẹ̀. Ẹ̀gbọ́n wọn ni Angelina, ó na Rebeka. Ẹni bí ẹni èèyàn bí èèyàn wọlé o, àwọn lẹ́jọ́ra wọn ní Polytechnic Ìbàdàn.
Music Technology Department. Ọlá òṣè bìkan rántí mi. Ọmọ bàbá sẹlẹ̀ kú àbọ̀ lórí ètò. Ọlá òṣè bìkan rántí mi. Orí yìí àkàsíyù. Ẹ kú àbọ̀ lórí ètò. Ṣọwọ́ yálètò tó ń lọ lọ́wọ́. Ẹ orí dẹ́ ń gbọ́ orí bàbá ìpè náà rò mí. Ẹlẹ́lẹ́tù rẹ̀. Ọba David Adenake, mo ní yí o, ẹ̀kú àbọ̀. Mo ní ní alẹ́ òní, praise night, ó wà ní Dominion Cathedral. 5-5-5-3-1-7. 5-5-1-3, York Road. Faith International Ministries, àwọn náà organize ẹ̀ o. Ago méje ṣáago mọ́kànlá lálẹ́ òní ni ẹ̀jẹ̀ pàdé ń bẹ̀. Bàbá àdúrà ń kọrin wọ́n ní ó lé Jesus can save. Jésù nìkan ló lè gbanilà nǹkan bàbá sọ nù. Gẹ́gẹ́ bó ṣe sọ pé lálẹ́ òní ní Dominion Cathedral pé kẹ̀jẹ́ pàdé ń bẹ̀. Adébóyèjọ Sàlámì Ọmọlára Mórí yín o. Adébóyèjọ Sàlámì Ọmọlára Mórí yín ẹ̀kú àbọ̀. Lórí ọwọ́ tá a wà náà, òní tó bá di lọ́la ọ̀la Sátidé. Ẹgbẹ́ ọmọ ogun Ìjẹsà. Àwọn ti Washington àti di Baltimore wọ́n ṣe fọ́ndẹ̀sì lọ́la ní Kẹ́làhàn ní Columbia. Má ka nọ́mbà ẹ̀ fún yín láìpẹ́. Ẹlẹ́lẹ́tù rẹ̀ ẹ sọ ní fọmọ rẹ̀ bọ̀rẹ̀. Oṣù karùn-ún lójú ọ̀run tòrò orí mi ọ̀rọ̀. Mo ní ẹgbẹ́ ọmọ ogun Ìjẹsà, Baltimore and DC district. Wọ́n ṣe fọ́ndẹ̀sì lọ́la. Gbogbo èèyàn ládẹ pé ó àti Ìjẹsà àtọ̀yọ́ àdẹ̀gùn àtàwùsà àti gbogbo ẹ̀. Ẹ jẹ́ pàdé ní Kẹ́làhàn lọ́la o. Màá pe àdírẹ́sì ẹ̀ fún yín ká tó parí ètò. Láàbò mẹ́jọ lálẹ́ ọ̀la ni Adó máa fà á mọ́jú gẹ́gẹ́. Ayé wo màá máa jẹ tí màá gbàgbé ilé? Irọ́ mẹ́jọ gbàgbé ilé àwé. Sukhya, Nibha, Sukhya, Nibha, Japan, Nipanuti.
a ke dero ta ba ti lo ni baba yi tan ba tun fun yin lo elere mi fun pa fun ejo meji weekend yin ni o thank god is friday I'm
gbọ́. Ọjọ́ lẹ́ńdá ti dára dákú ẹ máa ronú jìnà rẹ lẹ́gbẹ́ mi. Oh, yeah.
ni baba lagba na la ju pe o Oh, what's wrong?
I'm
ẹjẹ́ agbọ́ láti ọ̀gá wọn onígbọ̀wọ́ wa àwọn agba tí pẹ́ẹ̀sù wa ká gbé kó tó di pé a fẹ́ máa bá ètò lọ. Òṣè òbẹ́sẹ̀ rèé, ìyá dọ́tà àwọn onígbọ̀wọ́ wa náà, a padà bọ̀. Ọlọ́dọ̀ Agbọ́lá ni bàbá ó, ni bàbá ó, ni bàbá ó, rédíò ti di gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ọlọ́dọ̀ Agbọ́lá ni bàbá ó, ni bàbá ó, rédíò ti di gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ, kò sí irú ẹni lẹ́yìn o, Dayo Agbọ́lá. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí ó, Dayo Agbọ́lá. Rédíò TV ní Bọ́tímọ̀ Mẹ́rìnlá, Dayo Agbọ́lá. Rédíò TV, Dayo Agbọ́lá. Gbogbo ayé ló ń gbọ́. Dayo Agbọ́lá Rédíò TV. You can join us on Facebook at this page is Babalonta, Dayo Agbola Radio TV, Sam is Dayo Agbola, Dayo Agbola Media Diamond. And also, you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agbola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone plus 1443-760-8578. Dayo Agbola Radio TV, the ultimate in audio visual. Bẹ́ẹ̀ náà ni Dayo Agbọ́lá Radio TV, the ultimate in audio visual. I can see you, Sunny Motorola. Sunny Motorola, I can see you, my dear friend from the Philippines. God bless you, hey. Sunny Motorola, ọmọ wa Philippines, ẹ káàbọ̀ o. Ruth Ọládé Adéjúmọ̀, ẹ mọ̀ fún àbọ̀. Ghana fi àlẹ́ wa, thank God it's Friday, ẹ fún àbọ̀. The best one is you, Babalonta Digital Studio, for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agbola on Agbola Adedayo 68@gmail.com or visit our website www.dayoagbola.com. Telephone plus 1443-760-8578. Nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láyé, Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayo Agbọ́lá lórí ètò ìyìn òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú. Níkànnì yìí, Dayo Agbọ́lá Radio TV, àgógó méje òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pé Dayo Agbọ́lá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +14 43 760-8578. Your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God at every Sunday morning on Dayo Agbola Radio TV, Baltimore, Maryland, USA, at 7 a.m. American time. Telephone plus 1443-760-8578. The reason of our living is to praise God. Come, let's praise God.
Hallelujah, praise the Lord. It is good to give thanks and praises unto God Almighty. For his mercy endureth forever. The Triumph Ministry International. Present to worship and bring praises unto God Almighty. Friday, 20th of July, 2018. Time, 7 p.m. to 11 p.m. Venue, Kingdom Dominion Cathedral. 5513 York Road, Baltimore, ND 21212. Ministry, Dominion Voices, Salvation Voices, Winning Grace Choir, Full of Grace Voices, Faith and Truth Mission Choir, also featuring Sammy Style Agbola, Paul Feromi, and a host of other anointed gospel singers. Bishop and Reverend Mrs. Felix Owolabi. For inquiry, please call +1443-854-2290 or +1443-985-7590. Praise Fest 2018. It is good thing to praise the Lord. Hallelujah. Jesus is Lord. Hallelujah, Jesus Oluwa. Nira le oni ni eto ti e gbo igbolowo eyen o. Christmas, nira le oni ni. 5513. Ojuwa wa tiri yo cloth ni. Dominion Cathedral lo nje. E ja pade me lago meje oni, sago mokanla. E ja pade ara wa nbe. To ba di lola, awon egbe omo okokun jesa. Won se ikowojo fundraising. Lago mejo si toju fun ma ni pakelele ni oba laye egboro elegboro fe jebujesa awon loba to nbo o won de ti wa ni around Baltimore eja pade nbe lola Columbia ni Color Hall Columbia pe jenu
kanda ẹbí nípa òbẹ́ wọ́n lè kó ilá ọgbà rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ bí èrè pẹ́yẹ ń gbára ẹ̀ tó ń gba bí oko ẹ máa bá wa bọ̀ lórí ètò wa ẹ ń bàbá lọ ló bá kú. Ẹ pàdé wa lórí ètò Elifray ìyìn àjímúná tó bá di jọ Sunday láago méje. Àgọ́ méje ní Maryland time ń bí nìyẹn o. Àgọ́ méjìlá ọ̀sán Nigeria time. Àgọ́ méjìlá ọ̀sán UK time. Àgọ́ mẹ́fà àárọ̀ Houston Texas time. Àgọ́ mọ́kànlá Ghana time. Lórí ètò Early Praise ìyìn àjímúná níbi Sunday. Mo ní Azat now Saturday wa àbímọ́ ń lọ sóde ni àbímọ́ ń ṣe àwọn láìpù wa láti bẹ̀ ìdí nìyẹn ẹgbẹ́ ìlérí wa lórí ètò ìjọ Saturday but many as long as I get àwọn staff wọ́n lè máa ṣe ẹ má wọlé ẹ má máa gbádùn wọn Saturday náà ẹ má bínú o mo láyé máa bẹ́kẹ́ gbádùn àwọn wa dáadáa láti Monday to Friday àti Sunday. Nígbà tó lọ náà dálé ayé ó fọjọ́ kan sí mi àníkàwá lu ọjọ́ kan ẹ kábi sí mi bá a fi sí mi náà ẹnu iṣẹ́ náà dá máa wà àbí. Báwo ni wọ́n ṣe ń gba tiẹ̀ iṣẹ́ ọwọ́ ẹ̀ àbí? Agajà olùsàrẹ̀ John ẹ̀kú àbọ̀ sórí ètò wa.
Miriam Nale. Miriam Nale. I can see you. Welcome to the show. Show what you can do. Ekwabo. Washington at Baltimore by annual foundation and awards night 2018. Olani o Olani Ola Saturday ojo kokanlelogun osu keje yi ibi to ma lo na ni Kala Hall te ba ti ran ti oruko hall e ko address sile 5440 5440 Old Toka Road Toka Tohozi Old Toka Road Columbia Niyo MD21044 5440 Old Toka Road Columbia MD21044 Yes, Ibenio Alejo Wapataki Hey, guess of honor His Royal Majesty Oba Moses Oluwa Femi Akusoye Keji The Elector of Ijebujesha at the Chief Mrs. Tony Kolade Yaladi of Abapa. I want to let you go. I got my name back. Now, go Lola. Say, let's address again. 5440 Toka Road, Columbia. I go over to Kujesha. Once you bebe. Ọ̀rẹ́ ìbí láti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ máa kó àbọ̀ sórí ètò. Bó o ní fámílì ń kọ́? Adéwálé Ọlọ́lá. Orẹ́yìn náà o ẹ̀ kó àbọ̀ sórí ètò. Ètò ṣọ́wọ́lá náà la wà o. Ṣé ẹ bá wojú àgbo yín? A ní bí ìṣẹ́jú márùn-ún sí lórí ètò yìí. Gbogbo yín dẹ̀ ṣẹ́ ń wọlé mo fi yín káàbọ̀. Tọ́pẹ́ àlàbí ló ń kọrin lọ́wọ́ ẹgbẹ̀gà ló pe táìtì eléyìí. Látòrí tọ́pẹ́ àlàbí, oríwó lẹ́mọ̀ tá a fẹ́ gbé sí. Ẹ̀dẹ́ ẹ̀tí ẹ̀. Ọba títí
Adijo kabiyesi kade ma pe siwaju adupa lowo olohun o le ka duro pe ose yi ebi lejo monday la bere monday tuesday wednesday thursday friday ah go go pe ni odupe iwa pe ope ni fun jesu mori jo kabiyesi lo kuta bejo o lo de ta mi ni jo kabiyesi tori pe olorun bu fun wa ni o bu fun o bu fun mi o bu fun gbo wa deni kan ni ba ni ka ma jo e lo n pe ki lo sele mo Oba to ba jaye jo ba jare jo ba nisi lo ba Elohim Oba be fo lo ba won ba Oluwa won Oluwa Oba to to bi aro o larugo ojo kabiyesi alagbara to da mi si o deyin na si o bu yin loju da biriran o bu loju mo biriran o bu ale ti o bu ale nu o bu alowo o bu ale se iwa lo de ba le ju oba deni kan ni ba ni kilo de o pe kilo de e ju ajuju oba tàbí kẹ́ ẹ lọ sórí YouTube ẹ lọ subscribe fún ìdàgbàgbọ́ lásìbẹ̀ ó máa gbé jáde live and direct adúpẹ́ lọ́wọ́ yìí o gbogbo ẹ̀yìn tí ẹjọ́ ìwà lónìí ìrere làwọn máa rí ẹ jẹ́ káyéfẹ́lẹ́ ọba wa dá sọ́rọ̀ yìí ayéfẹ́lẹ́ ẹ bá dá sọ́rọ̀ ilé tó lọ let's go there. Thank you.
you